Woli Agba ti gbabode fún Dele. Woli Agba ti gbabode fún Dele. My name is Dele. Alright, it's not that simple, right? But we thank God we are here today to discuss about the attitude of Dele Omo Woli, Woli Agba àti Pastor Remote. What is really happening? Mo ti attend the show Pastor Remote láìmọye ìgbà. Mo ti attend the show Woli Agba láìmọye ìgbà. But one thing tí mo discover ni pé Woli Agba ti gbabode fún Dele. Exactly, that's just it. Ṣé this Pastor Remote tá à ń sọ yìí, ó ti wá jẹ́ kí n máa rí Dele anytime tí máa ti rí Dele báyìí, máa wo pé Lipopotamouse. Any fucking chance tí Pastor Remote bá ti rí báyìí láti make sure pé ó ṣáà deal pẹ̀lú Dele ni àwọn ni tí Lipopotamouse. Okay, ẹ̀yin náà wà wò sí. Ẹ bá understand nǹkan tí mo sọ dáadáa. Tẹ́ bá wo Dele nsìn, ẹ mọ̀ rí pé true Lipopotamouse ni. Ó ti tí ó dẹ̀ dá ìkànnì Pastor Remote. And Woli Agba náà dẹ̀ ń wòran. Sojú ẹ̀mí ẹ̀ báyìí, sojú ẹ̀mí rẹ̀ báyìí. Ní sojú ayé ẹ̀, ní tó dó gangan báyìí. Pastor Remote ti mọ̀ sọ pé Lipopotamouse wété rẹ̀ Lipopotamouse, and then Woli Agba náà mọ̀ wòran, kò ní lè sọ̀rọ̀, which is very bad. Dele, jàre o, jàre, I want you to jàre gidigidi gan. Àbí ọ̀lẹ ni Woli Agba, ọ̀lẹ kò lè dá Pastor Remote mú tó bá di pé two fighting ní mọ̀ sá sẹ́yìn ni. But Dele náà wọ́n náà yíra ẹ̀. Wọ́n ṣe Lipopotamouse fún ní blow. Blow for you. To say the fact, all is comedy, right? But Woli Agba, you have to stand up for your son. Dele, Dele is a good guy. Yeah, so Woli Agba, don't let it. That Pastor Remote, I want you to deal with him. Alright, thank you for watching. Please, if you are watching this for the first time, I beg you, please, and click it, subscribe, it's totally free. God bless you as you do so. So, La Remote, Dele àti Woli Agba, and then everybody, all the fans, please, I want you to warn, under the comment section itself, I want you to warn Pastor Remote kó fi Dele lọ́rùn sílẹ̀, because if you go fún ara mi tí mo bá ti ń wo Dele báyìí, Lipopotamouse ni mo máa ń rí bẹ́ẹ̀, Lipopotamouse.